Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ló lọ́ba. Ẹni sólòdì Ọ̀yọ́ o. Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ lé téńté. Ọ̀yọ́ lé téńté. Ẹni sólòdì Ọ̀yọ́ o. Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ o. Ibi ilẹ̀ gbéyọ̀ lọ́jọ́ sí lamọ̀ lọ́yọ̀ọ́ lé. Ọba ló tún tẹ̀ láyé àtìbọ̀ ọba. Ọ̀rànmíyàn ló kọ́kọ́ jọba lóde Ọ̀yọ́ lọ́jọ́ sí ní gbogbo Ọ̀yọ́ ń dùn yùn gbà. Ọ̀rànmíyàn ló jọba nílùú tùbàtúṣẹ́. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí ènìyàn. Ọ̀rànmíyàn padà sílé Ifẹ̀ látọ̀yọ́ ilé lọ́jọ́ sí. Ní dàda àjùwọ̀n jọba Aláàfin Ṣàngó ọba ní í ṣe lóde Ọ̀yọ́ lé. Ogun ló wáyé ní gbogbo ọmọ Ọ̀yọ́ fọ́nká. Ọmọ Aláàfin Àjùwọ̀n Ládéníyì Àjùwọ̀n jẹ́. Ogun ló burú Ládéníyì Àjùwọ̀n kúrò nílé lọ́jọ́ sí. Ogun ló burú Ládéníyàn ò lè padà sọ́yọ́ lé mọ́. Ẹ̀bá ọ̀dàn tó dìbàdàn lónìí Ládéníyì Àjùwọ̀n tẹ̀ ẹ̀dó sí ló fi dará Ìbàdàn láre mọ́ nílẹ̀ gbọ̀ngàn. Ẹ ǹlẹ́ o gbogbo ọmọ àjòrò sùn pátá, gbogbo ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ọ̀yọ́ ni bàbá Adéníyì Àjùwọ̀n, ìyá ló wá nílẹ̀ Ìjẹ̀ṣà Ládéníyì Àjùwọ̀n fi tán mọ́ wọn nílẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílé obì ọmọ ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ Ìjẹ̀ṣà òdìdí ìṣáná ilé lọmọ ọwọ́ tí múná roko. Ìjẹ̀ṣà rèé àrógun yọ̀. Ìjẹ̀ṣà rèé àrógun yọ̀. Jésì ò gbọ́dọ̀ fọwọ́ bọ ọmọ òbòkun. Ìjẹ̀ṣà rèé àrógun yọ̀. Ìjẹ̀ṣà rèé àrógun yọ̀. Jésì ò gbọ́dọ̀ fọwọ́ bọ ọmọ òbòkun. Ẹ ǹlẹ́ o gbogbo ọmọ Yorùbá pátá ẹ yá mi létí yín torí tí inú lè jò ó lò gbogbo ọmọ kóòtù òjíire. Ẹ má jẹ́ àgbàgbé orísun wa, ẹ má jẹ́ àgbàgbé bí a ti ṣẹ̀ wá, ẹ jẹ́ ká fi tìdílé Àjùwọ̀n ṣàwòkọ́ṣe rere. Yorùbá èdè wa ní, àṣà wa ní, ìṣe wa ní kò gbọ́dọ̀ kú. Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, ẹ má jẹ́ ó bàjẹ́ lórí wa. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa. Àṣẹ.